نبين للورى القرآن تبيينا، نبين للورى القرآن تبيينا، نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا، تحت رعاية نور الله تحسينا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله. اللهم صل على محمد وعلى آله وصحابه ومن سلك مسلكه ونهج نهجه إلى يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. لين تي أتي دوكو تي أسي أفوما بكنا تروكات جفان النبي صلى الله عليه وسلم أفي قونتا وي أفي بيالون وبيالي داوا alekun igbagbo ifeserinle itele asere olohun ko se fun en kokan wa bakana oreti mo gbe yen to ba tele ase olohun oba laylal kiyama ni fokan bale ni kegbe pelu awon enire lay to ganna aljanna olohun ko bi se ko wa lesan bakana lori nina torokobo wa alafia wa akoko wa lori daawa olohun ba ki ogba ogbo na sinu awon ojo sin ti a fi sori re. Alhamdulillah. Eleyi yomo je itesiwaju lori awon eko ta ngbeyewo ni bi awon to saaju wa lawon enire lawon nabi olohun awon sahaba awon tabi'in awon ahimaisin bawo ni won se ba awon eyan lo nigba aye ti won ti awon na ta mo woye si ninu tira ti a pe ni adabu salaf fi ta'ammul ma'a an-nas eti ajoko ta ngbole ni yo o ti le ni omo je nkan kan to ti le ni onka ogbon baya bi merin le abi marun o le ni omo je ni onka ta pada mo ri lori ero ile jara le to je ni awon ajoko la gba ta ti bere tira na bakan na eleyi a mo gbe o oju ewe ti a wa nu tira na fanfani awa chi tira na nbe lodo wa ohun na ni oju ewe marun o din ni adorun ta mo si oju ewe 85 labe akole ka pataki eyi ti a mo gbe yawo ti won so fun wa pe ere awon salafu awon to siwaju wa awon alasiku wa nu esin la yadhi'una al-fa'isha bayna an-nas won o ki mo teka won e ki won je alagbe ka baje laarin awon eyan ti o mo spread ibaje láàrin àwọn èèyàn pé kò sínú ṣe wọn kọmọ wa tan ìbàjẹ kálẹ lọnà yóò tó lè gbà wá kò sínú ṣe tiwọn wọ̀yá màlúùnà aláàna sọ́fàtìlì mùsítẹ́mẹ̀ iṣẹ́ tó wọ́n ṣe ń gbogbo ògbà òun náà ní báwo láwùjọ báwo ni ó ṣe mọ́ kúrò níbi àwọn ọ̀wà àbàjẹ́ nínú ẹ̀mí àbáwọn tá a lè fojú rí láwọn ọ̀bàjẹ́ láàrin àwùjọ iṣẹ́ tó wọ́n mọ́ ṣe lélẹ̀ kọlọ́n kó jẹ́mi àti wọn náà káwa ní ó lè ṣiṣẹ́ wọn kábàá lè bá wọn kẹ́gbẹ́ nínú oore ìfọ̀kànbalẹ̀ àtìkẹ́ tọ́lọ́wọ́n ọba tó ṣe fún wọn nígbà tí wọn tó tún bá wọn ṣàlùkáwà ní nígbà tí wọn ò sí láyé mọ́. ọ̀rọ̀ àkọ́kọ́ tá a kọ gbéyàwó nínú ọ̀rọ̀ tí wọ́n gbé wá fún wa nu àkọ́lẹ̀ tíra òun náà ni ọ̀rọ̀ àgbà nínú àwọn sọ̀hábà kọ́láwọn ò tún jẹ́ sọ̀hábà lásán wọ́n jẹ́ khalifa lẹ́yìn annabi sallallahu alayhi wa sallam wọ́n tún jẹ́ ìbíran annabi wọ́n jẹ́ ni àkọ́kọ́ nínú ọ̀dọ́ tó kọ́kọ́ gba islam tálẹ́ni náà wọ́n tún jẹ́ àna wọ́n ṣe ń jẹ́ ọmọ fún annabi wọ́n tún jẹ́ àna fún annabi sallallahu alayhi wa sallam àwọn ni àfáwa sahabiyul jalil ali ibn abi talib radiyallahu anhu afọwọ ali ọmọ abi talib kọlọnkọba ayọnu si wọn àwọn ni wọn sọ nọrọ wọn
بايكو القائل الفاحشة والذي يسيع بها أي يذيء الفاحشة في الإثم سواء وان يري أن تنصر بجاء جاد لنو أبين تنوي وابجاء لا نعوجو كان gbaso fun wa pe a le mo fi awon soro a si le mo fi ise soro ba bi awon ti won wowo ku o aba awon ti won jo kaakiri nijo awewa aba awon ti won se awon efe lawon comedy kaakiri lori social media abi awon ti joko ki lawon aye kokan na ti won soso ku so laye yo ti le be yala ni gbolo won enu abi ni se ba awon so wo ku o won le re ni tin se be والذي يسيع بها اتني تي با اون سبريد ري كاكري اري كو انتي سو سو لا كوكو تامبي انتي وو كو او اون تو اون سي اون ايريسنا اون او سكو سي لوري اون يو اري جارا ابورو سو سو نا وون بوكاتا كو اون سو في كو اي با اون سي اري اي لايك ري سي اري بين والي تي او جيري ايرو ايلو جارا نا ان تو با جي اولوتي با جي كا كو اني كان سورو با جي ba laarin iwa ti e won e wa ngbe kakiba je yan o le te siwaju ke se ko fi nki awon yan nilo ke ko fi nja won lowo ni bi iru be iru eni be afa wa ali radiyallahu anhu won lo won aten to soro yen alagbe ka eni tin gbe ka yan aten to soro yen ese kan na ni won jo gba o tun won pe a le ni page to pa ba fi promote ibaje aba na fi si are phone re ni looto iwa aten to pile baje yen se kene lejo gba afa wa ali ni iru eni be ah ah kinke ko gbalẹ intashara au ah ah kinke o gbalẹ laarin awujo ba kene ni yudhiu abi yudhiu ohun na kinke o gbalẹ na ni ko latara ru ti e ni won fi lo mu nkan ti ba nje kinke o gbile won o pe ni ni wọn ti mú rédíò mìfìyàwó àbí mùdáyìíwó so máàna kẹrẹ ní lọ́n gbé wa ní pé ìjẹ́ mi náà sẹ́mi ọ̀jẹ́ alápè káàbàjẹ́ ọ̀rọ̀ bàjẹ́ tẹ́nìkan sọ lóko sẹ́mi kọ́ ni mo gbé bọ́sàárín sítì ohun tó sọ ní kọ̀rọ̀ sẹ́mi kọ́ mo gbé síta pé káwọn ará àta náà káwọn náà túmọ̀ tẹ̀lé èmi mo sọ súnà ìbàjẹ́ tiẹ̀ ni mo sọ di ohun tó di ohun tó kárí ilé tó kárí oko ẹni tó sọ àtẹnjí ń gbé káyẹn ẹsẹ kan náà ni wọn jọ gbà ásàrò eléyìí wọn ní ìsínádò rẹ lálàáfíà bí àfàwà àlùbẹ́ àkí bí wọn sì gbé jáde nínú àkọọ́lẹ̀ tíra wọn. nítẹ̀síwájú wàá ní ṣùbẹ́yìl bùn áùf àfàwà ṣùbẹ́yìl bùn áùf àwọn náà nínú ọ̀rọ̀ wọn rọ ìmọ̀ ọlọ́hu kọ́ọ̀l àwọn náà sọ pé nínú ọ̀rọ̀ wọn nínú tí wọn sábà mọ jẹ lẹnu táwọn yẹn sì mọ sọ láàrin àwùjọ táwọn náà mọ sọ òun náà ni pé mansemi abifa isatin ẹni yóò tó bá gbọ ọrọ ìbàjẹ kan àbórí ìṣesí ìbàjẹ kan fa àfùṣá á tẹnìyàn wá tẹ ká tó spread ìbàjẹ yẹn fàwùwà fi á kálẹ̀ ní àbídá á wọn irú ẹni bẹ́ẹ̀ òun àtẹni tó pilẹ̀ ìbàjẹ yẹn àtẹni tí ń gbé káyẹn bákan náà ni wọn jọ wà nínú ẹsẹ irú àgbákò tí ó sẹni tó pilẹ ìbàjẹ ni ó sẹni tí ń gbé kánẹ lánìyàn pé àkólè gbilẹ ló fi jẹ kí gbogbo aláwùjọ lẹni sádánwò kọlà ń gbé lọwọ káàkẹ́ ń ṣí a àwọn àgbákò ọrọ tó lè bẹsẹ àwọn èèyàn jẹ láwọn ọsọkúsọ ọrọ láwọn ọrin àgbákò láwọn kọmẹdì tẹbá worí àwọn fóònù káàkiri àìrípa àwọn nǹkan àgbákò ní mọ ní láìkì jù àwọn náà ní mọ ní fíwà jù àwọn tó jẹ àlámọrí ẹsìn tó jẹ tòótọ tí ò sì fẹnu bẹ èèyàn mélòó ní wò ìbàjẹ ló gbilẹ tó ń kálukú ń gbé ká ṣé bá a ṣe fẹ káwùjọ ti wọ orí nìyẹn àfẹkọjọ àwọn tẹni tàná eléyìí náà ta sọ yìí ọ̀nà tóun náà gbà wá ọ̀nà àlàáfíà gẹ́gẹ́ bó ṣe wà ní tahdhib al-kamal lálàyé lórí ẹ̀ ní ìtẹ̀síwájú wà ní àtọ́ ibùn abiriba ọ̀kan náà àwọn afáwà àgbà rahimahullah rahmatan wasa afáwà àtọ́hù
omo abi riba ko da ogba ka kora duo die kale mota ni nje ato tori pe nu awon tira papa julo ni bi awon masailu fikhiya awon to ba ni se pelu agboyesin won mo so pe afa ato wu na so bayi eleyi ni mazhabu ato wu tani ato wu bunu abi riba afa wa ato wu bunu abi riba won je tabi lawon ti won ba laye lawon sahaba nabi sallallahu alaihi wasallam ti won foju gan ni won ti won jo lugba won o kere ni 82 igba inu sahaba lafa wa lo meet 200 sahaba ina ni won pade laye kore awon ti won pade na awon sahaba na gan awon gan respect won pe ah ah imo ni ato ubunu abi riba kore ni bi to faye won le fe sinde arinu akole pe nkan bi 20 odun lo fi je ko won mo sun mo salasi latara imo ijo si folohun oba debi pe afa wa Abu Hanifa rahimahullahu rahmatan wasa samo ke Abu Hanifa agba ni won je fun gbogbo awon ahima yoku kora nigba ti won ọpọlọpọ à ń kọ àdísì jọ kò tí gbajúmọ ló fi jẹ pé ráhàyí bí ọrọ àwọn baba ilẹ yorùbá ráhàyù ọpọ nínú àwọn màsáìlì tiwọn kì í ṣe pé àfa wà yí jálá ìmọ kan bọ́ lómi ṣe mọ́ sẹnu yọkẹyẹ kan sí wọn. Àfa wa Abu Hanifa wọn nínú àwọn táwọn pàdé láyé o máàlà kí tu afdọ́là mínú afdọ́l mínú àwọn fẹ́ pàdé ẹnìkan táwọn rí pé a eléyìí ó lóore ju àtọ́wò ọmọ àbí rìbá lọ ìpè èèyàn ńlá ni wọ́n ròyìn wọn sá kódà níbi wọ́n mójútó ẹ̀sìn tó wọn èyí ṣe polówó ájì tí wọ́n ṣe nínú ìgbésí ayé wọn kò dín ló ń ka 70 times iná ni wọ́n fi ṣe hajj 70 times. Báṣe wá kàtó yìí kí wọ́n mójútó mọ̀ wọ́n mójútó ẹ̀sìn wọn ò sọ́ra wọn di alágbe ẹni tí ó gbéra rẹ̀ sórí ìgbésí ayé ẹnìkan pé wọ́n mọ̀ fi jẹ iṣẹ́ wọn níṣẹ́ lọ́wọ́ wọn ni iṣẹ́ tí wọ́n ń ṣe káàna ya àmọ́lù mẹ́kàtíìlì àwọn mẹ́kàtíìlì apẹ̀rẹ̀ iná ẹ̀ níṣẹ́ tí wọ́n ń ṣe wọ́n mọ̀ ń wọn apẹ̀rẹ̀ ni láti fi ju àwọn ànẹ́bì ọlọ́run ọba àti ìtẹ̀lọ́rọ̀ ànẹ́bì sallallahu alaihi wasallam ta nabi so pe ninu ona teda mo gba je laye to lore ju ayyakula min amali yadihi fa inna nabiy allah daud kana yakul min amali yadihi pe ona ni ke omo je lati bi ise owo re mo wa depend lori elomi se be ne gbogbo ata nbe leni sa ni se lowo sa fe kan se eni to ke uti oko se owo se n kó àwọn èèyàn nímọ̀ yẹn tẹ́kọ̀ ní ẹ̀ ní jẹ́ pé ń rẹ́ńdà sáfíìsì rẹ̀ kọ́mọdéṣẹ́ rẹ̀ lórílẹ̀ yóò túmọ̀ pé gbogbo àfọ́ àná lọ́ọ̀dì mẹkáníìkì o ṣùgbọ́n wọn náà ìkọ́ àwọn èèyàn òun náà iṣẹ́ ni chichin àbáwọn ọ̀nà míì àtàrí mi pé mi tá a bá wa àtọ́ òbúrò abir riba tí mo ní ká kóra dúró díẹ̀ yìí inú ọ̀rọ̀ wọn wọn là ní abẹ́sẹ̀ tàfọ́ abdullahi ibn umar táwọn yẹn bá lọ bí wọn lọ́rọ̀ nípa ẹ̀sìn láwọn ará mẹ́kà wọn wá sọ pé a ṣé èmi náà lẹ́wọ́ wá ti wá bèrè ẹ̀sìn àtẹ̀jùmọ̀ ọ̀nà ilé ya ya àlẹ́ mẹ́kà ẹ̀yìn ará mẹ́kà ẹ wá kójú ẹ̀ mọ̀ bí mi bèrè ẹ̀sìn àá wọ ìndẹ̀kùn àtọ́ ibn abi riba àtọ́ òsì ń bẹ láàrin ìkìlẹ̀tẹ̀ bèrè mọ̀ lọ́wọ́ rẹ̀ gbogbo ń tẹ níbù káyọ̀ tẹ́sẹ̀ wa ń bá mi yìí àtọ́wọ́ yanjú rẹ̀ àfọ́ ibn abbas mọ̀ sọ bẹ́ẹ̀ àfọ́ abdullahi ibn umar àwọn náà mọ̀ sọ bẹ́ẹ̀ kí wá ní àfọ́ àwọn àtọ́wù yẹn kí ni wọ́n sọ kí ni ìwòye wọn sí ẹni tó jẹ́ pé mọ́ tẹ̀bàjẹ́ ká tọ́wọ́ ti rí bàjẹ́ kan yọ ọ́rẹ́ lọ́wọ́ tí ó ti bàjẹ́ yóò fi dàgbà àfọ́ àwọn àtọ́wù ibn abi riba rahimahullah wọn annahu kana yara nakala ala man ashaa azina yẹkulu asa alifa isa
iwoye ti won ni pe eni ti ba nte baje ka lori ile sa so ke nu faisha indi to fi gbe wa nu riwaya yi to pe ni sinna ni bi kan azinna to wa si pe ni faisha ni pe aya alquran ti so fun wa pe wala taqrabu dhina innahu kana faishata wa sa'a sabila lofa to je pe nu akole tira woni asa alfaisa man asha azina indi to jo wa be niyan o tun mo pe gogo to ba le je wa sira lo bi sinena boya aso wo ku wo teni kewo lobirin iwo ri wo wa fi hen nikan pe wo ni oran ru re o gbera so social media iwo si are gogo awon obirin to ri ta won ne wo ru re iwo lo ko won e jo gbese aten to wo okunrin to n nsagi abo serun re irun re di koko o fi erin ki seti okunrin to se bi obirin iwo lo nsi are kaaki tawon mi na fi ri ton fe se be aba o tin ko ni ko kuko lori sina loro to le se saba bi pe ke sini o sele won ese kan elejo gba ateni to pile re ateni to se gangan won ni punishment awon ri pe ka punish eniyan bakana ni ese ton gba bakana ni sa si mo pe nakali ijeniya imuni fese te yen se oye ko je ko fe lomi ni ko wa ni ye ka ji sinu re se ko lohun so gan gba to lohun gba firaun mu oni fa asa allahu nakala al akhirati wal ula allah an inna fi dhalika la ibratan allah ni ko le mo je ariwo ye pe ina mo to koro agba ko eleyin o lada tori be ka gbianju ka ma je ntio mo si aburu ele loro afa wa ato uburu abir riba wa qala ali radiyallahu anhu afa wa ali radiyallahu anhu ninu oro won na gbogbo awon apile ko yi awon asar ta fa gbe wayi a tun ba pale ninu al adabul mufrad ti imam al bukhari afa wa ali radiyallahu anhu wan la takunu ujulan madhayia woni masara redi ele ti o fe mo soro are da lagbe ka mo soro are di mass media to je pe ibaje to wa labe orule iwo lo gbe saarin gbogbo aye pe akeju te baje ka to ba gboro na ko ni jo yo ti mo gbe ka won ni mo je be koda ojul nigba mi a le tu si adigbeneku sa pe igbe to ni igbe yakale adigbeneku oko be yo si mo spray yo mo eka yo si mo yi mi re kaakiri ipe mo je olutaba je ka mo so are di radio pe masayi ayi woni sifa mubalagha ni to je ke mufrad lo wa jamu re ni mithiyao o le wa ni mithiyao yato si ti radio pe madhayia pe sifa mubalagha woni o to gba lero ni pe wal muradu alladhina yashi'una alfa'iza a o to mo te baje ka mo je ru won o wa an alkama ibn abi alkama oro to wala to do afa alkama omo baba alkama an ummihi la to do yare an aisha radhiyallahu anha latodo yawa muslimi yawa aisha radiyallahu anha woni yawa aisha annahu balaga anna ala baitin fi dari a kanu sukana fi a indahun nardun woni yawa aisha gbo pe awon ara agbegbe kan to n gbera gbegbe ile bi tawon wa woni opun ayo olopon won gbo ke nbe lodo won abi bi draft o to ko ni nardu ohun na ni lubatun wado aha ardasir bun babik en to da ayo lopon abi draft ile o ko re ni ardasir bun babik lo bi won to fi so ayo lopon yen ni nardasir sa ko ardasir
loru kan to se nardu ni kama vin narda shiru imbe won ti form oruko re ko ayo olopon ti arda shiru bunu babi kidale abi bi drafti won gbo pe nbe lodo won to mo ta drafti nu le won mo ta ayo olopon okan nu awon oba furush ina lo dale ba pasi anan ko ni abi kini ni furush nisin wa iya lu'batun wal aje ere kan dhatu sunduki wa ijara er ko tun describe re oje ere kan to ni apoti ni pe opon ba ton gbe osi wa ijara yo si ni awon okuta wo pe ludo draft gbogbo jo ko sinu re wani wa faswain o si ni line meji o ni line meji to wa pe won ti gbe yo to to line segbei line segbei o si lawon to mo da sinu re olon ko ba si lara fawon afa tun o jaji sofin latara ijuwe aburu fuwa ka won ba ji sinu aburu wani wa ta'arrafa inda al'ama bitawila won lodo awon elomi won pe ni tawila laro awon larubawa ya Aisha wa gbo pe awon keni nile lagbegbe to n gbe lagbegbe awon fa arsalat ilayhim ya Aisha wa ran se si won oni la in lam tukhrijuha la akhraj la ukhrijannakum min dari bi pe ile yen je pa won ni ile yen bi pe nbi ti won ni kapal mete n gbe yi won su gbo pe ni ludo abi drafti opon ayo te mo ta me te ba gbe opon ayo yen jade in le yen jade ko nu leyi wa ankara dhalika alayhi ya Aisha takun pe a kilo de e mo te wa se ni asaru eleyi onu al adabul mufrad sheikh albani wa asanahu wani asaru yi wala asaru to dari pe ke se da'if ni te si waju awade ta nbe nu le lagbegbe bi ta wa ta ni kapa se ba yen kole so je nbe fa won asewo to mi se le asewo e kole e nbe fa won tin fi nbowo ele e kole e nbe fa won tin ta o tin me abi shop na ni awon eleyi ayo olopon ni won ni le ni ya Aisha ni tun o ba le gbe ayo olopon jade ko nu ile awon awon le won jade ko nu ile yi e wa ko ese ile yin se ni be yin kole kalenti ni mi ti muslimi mi ti ya fo nu forade ti o kula bakana wa an rabi'a ibn kulthum bin jibr afa rabi'a ibn kulthum ama jibr qal awna so bayi pe adasani abi woni baba awon so fa won qal baba awon so bayi pe khatoba na ibn zubair pe afa wa abdullah ibn zubair won se khutba fa won nijo kan radiyallahu anhu fa qal woni wa so bayi no khutba won pe ya alla ya ahla makkah bo pe yan ara lu makkah balagani an rijali min quraish yal'abuna bi lu'bati yuqalu laha anardashir won bi khutba wan to awon gbo pe nini awon ara lu makkah ta nbe lu makkah yin ta je muslimi pa won ke nbe ti won mo tayo olopon won mo tayo tan pe ni nardashir wani so qala allahu ta'ala be si ni olohun ba so nu alquran pe innamal khamru pe da daju ati mimu wal maizir ati tete wọle ansọọbu ìpẹrẹ fọsà wọle aslam àti ìfọkọfà pínrin àbí àyẹwò tẹmọ pé bẹyẹ rabípa ni àbí ẹgbẹ ọfà kẹdúró ni ríjìṣù mi ni amali ṣeitọn pé ọlọrun bá sọ bẹẹ pé gbogbo àwọn tá a kà mẹrẹẹrin yìí iṣẹ ẹdọtí ni èèyàn ẹdọtí èèyàn jákujàku ni mọ ṣe ẹni ìdọtí iná ẹlẹni tí mọ rìn lọ sí pégbé rẹ ni mọ ta tẹtẹ ẹjẹ n ta bẹẹtì náírà bẹẹtì kìíní kẹ bẹẹtì ẹni ìdọtí iṣẹ ìdọtí ni èèyàn ìdọtí ní sinmi ọsẹ inú iṣẹ ṣe ìtọọnù sí ni fẹsítẹ níbùhù ọlọrun bá ní ẹ jìnnà sí làálẹkùn tófìlẹ òun kẹbà lè jèrè ó túmọ pé ẹni tí ó bá jèrè kò ní mọ mutí ẹni tí ó jèrè kò ní mọ ta tẹtẹ ẹni tí ó jèrè kò ní mọ bọ ọsà ẹni tí ó jèrè kò ní mọ ṣe àyẹwò. Àwa ni inú khutba pé
aya iwa nusotu maida, aya 90, aya adonu. Awani wa inni ahalifu billah. Inni uhlifu billah. Kwa infi yolo mwababura, la uti ya birojulin, la ibabia illa aqabtuhu fi si'rihi wa basrihi, wa basrihi. Oni tobe emani kewa kwa inta ayolokon, ti mwagbatu wa muwadomi. Afa Abdullah ibn Zubayr ni sobe. Oni injeni ya mponi sire. Pelu unu arare ata uo arare. Wa utitu. Salaba u limani atani bihi. Intu wakwe bise luto. Awa arare ofe ele boti wafe fun. Awa ti wamu wakwe awa arare ni egba. Nibi tin jeni ya di. Asaru le ina unewanu al adabul mufrad. Sheikh Albani wani asar tunni alafia kwe asan ni wa asanahu al Albani wa abi Musa al Asari radiyallahu anhu ina sahaba an-nabi sallallahu alaihi wasallam abi Musa al Asari awana da soro na wani anna rasulullah sallallahu alaihi wasallam qal wala ran nabi sallallahu alaihi wasallam an-nabi sobai kwe man laiba binard an yuti wa mota ayo lopon abi bi drafti faqad asa Allah aw rasulahu fe iru eni be o ti se olohun oba ati ojise re wa ani buraida ani abi egbo to wa latodo buraida latodo baba ati ena ani nabi sallallahu alaihi wasallam olohun ko ba yoro sa mejeji latodo latodo olohun aro yi wa latodo nabi sallallahu alaihi wasallam tan nabi so pe man laiba bin nardashir en yo ti ban ta yo olopon فكأنما غمس يده في لام انذير ودمه اولا غبي ان تو جي بي وان پاران لدي كالي سو پاران لدي كي سنتي مسلمي مو جي باكن اجي كيكي دوبورو لاكي سي ابي اجي كي سو تا مو في پوارا كورا اتاري بي بوتي جي بو كي سي پورو تو ليكي ارنا اوف كو اتا وان دي بي اجي با تا سي يلا تو بي جي تو ايري اسنسين تا وان ني اغبي ني بني يان او كو بورو في كيرون سوبون اورو يان kwa lese le. Akefe fi so. Levu ubi. Ima ta yolo kwa. Draft ni. Abi ludo ni. Abi awon. Kile. Awo kwa yote li kwe. Ti membe. Kwe anebi so kwen. Ti ba mo ta yonar da shir. A yolo kwa. Oda kegebe ni ti. Mok pa lede kale. Unu e jere. Yuan kyo wore. Bo unu e jere. In sabasa. Biki yomo sabasa. O tun wa pe anything say tin ta yo lopon yen ifi gbe si aye re sabasa ko gbera re ko nudo ti hadis eleyi o wa no sunna abi daud afa wa albani ninu oro won lakoko koda asani won ko pe nigba won tutu wo pelu wo so haha o asara la ko tabi musa al asari won ni asan lohun elekeji wọ́n ni òun sahihu ni pẹ̀lú mi aba asar mejeji abi Musa al-Asari àti Buraida aba no sunna abi Daud tafi mo pe ibaje awon etan ka se pe mi te di ntayo pati pati intara re sele gbogbo awon joint kokan e para gbe opon kale opon ayo kale lo pa da assembly awon wo oju ona eni le pe oro loro o ti be sele itan baje ka ni kore awon to je awon oloselu abi kini te mo pe awon assembly e ma ara okun ayo fun won kaaki lawon assembly kaaki inu en tin te baje kale wa e ti man se be o wa ni ni te suwaju falillahi darruhum ah ninu filu taajud ina lele ina wa oni ah bi ka so pe ah won mo ya ile de olohun mo sirada fun won o olohun ba wa ke won o won ni awon to ja won asuwaju wa yi min ajli dhalika latan tori ikakun won ti won fe ki baje o gbile ti won e te baje ka ti won si mo ba o lawujo o se da tori awon ta nka ya yo ni beti ni gugu awon ke to ba ti po tete lawujo awujo mo baje ni awon fo awujo won mo ta won ke o si me wọ́n látàtọ́rí bẹ́ẹ̀ ló fi jẹ́ pé lamtulif
الماسيا في زمنه لاكوكو تي وان اتاكاسي اولون با كو سينو تو تي ديباراكو فون تو وا تي دينوماتي كو سي لا وجو تي وان ولم تانس قلوب امبيا كودا تون مان بايو كيسي بي باجي اون رو ري بي بي نو مو في بي اون غلو كين با تي ري بي كلو انو مي اودو كي مو اتا تيتي كي مو غاغي awon to ba ti emi won ba fe pa yu awon e loru baje be an wo comedy ni an se are ni an tayo ni ohun ko la won mo fi keep okan won busy ko mo fi se ta anusu okan won bi o je pe alquran lo je kan na dua ti muslim mo se ni pe allah ya pe allahumma jal alquran alazima anisi fi wa'dati se quran ni olubaneju mi nigbati ma ndabe ti le ba fe su mi awujo kan ti mo wa fe su mi bese aye fe su mi irokuro fe mo wa si mi lemi se qur'ani loluba soro la bi bukata ituma alquran e to ba gbo tuma alquran e ti ma nka koda ko ti e ni fe ko won mo ka won yen ke mo keep ohun bisi de ka won jo ma rojo tori pe yo mo ko won atolorun la won jo soro wan qala ibn nuhas ni fikra ti a fe fi dele ni ta para te suwaju ngba mi afa ibn nuhas رحمه الله قال ان كبار كان وان تقوم كسره رؤيه المنكرات مقام ارتكابها في زلب القلب نور التمييز والانكار سبحان الله وان نيغامي ابي لوبو لوبو غبا ايموري باجي لوبو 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 لاكوري وتو بي اومو وو اوان فيديو نوكو وو اومو غبا اورين غبو غبو àwọn kọmẹdíò sí lórí social media àwọn àrin tó ọmọ rìn sí àwọn tó ń bá ṣe àwọn ọlọ́rọ̀ pàtìpàtì ohun tó ọmọ gbọ́ jù lọ́rọ̀ burúkú nìran tó ọmọ wò jù nìran burúkú tó bá ti pọ̀ fún yẹn láti mọ gbọ́ bẹ́ẹ̀ wọ́n ní wọ́n ìpàdà mọ́ lọ ṣe déédé pẹ̀lú bí ẹni tí ń ṣe ìbàjẹ́ yẹn gangan bí àwọn ọ̀rọ̀ ta sọ sẹ́lẹ̀ wọ́n lẹ́nà wo ni wọ́n ní torí pé bí ìṣèbàjẹ́ ẹni tí ń ṣe gangan bí ó ṣe jẹ́ pé yóò padà já ìmọ́lẹ̀ tí wọ́n bẹ nínú ọkàn ta mo fi da ibaje mo ta mo fi dada mo pe dada leyi ibaje leleyi won te ibaje ni ti mo wo iwoku wo na lopolopo gba te pe oju re iwoku wo ni eti re igboku gbo lo mo gbo wo gba won le mo je ko wo lo nso o le mo je wo lo nse won ise ti baje yo se lara won ti se ni o se lara ti ene yo ja ko nu emi re yo pa na imole ta mo fi da ibaje mo ta mo fi tako ta fi ni fe se yo pa na re lemi re okere wa dudu ọmọ wa rí ìbàjẹ́ yẹn gẹ́gẹ́ bíi pé nǹkan dáadáa ni wọ́n ní li'anna al-munkarat torí àwọn nǹkan ṣiṣẹ́ rí àtakò láwọn aburú idha kathura 'ala al-qalbi ìgbà tó bá ti pọ̀ lórí ẹ̀mí idha kathura 'ala al-qalbi wuruduha ìmọ̀ wánú ẹ̀mí tó bá ti pọ̀ nínú ẹ̀mí wa takarrara fil 'ayn bẹ́ẹ̀ kẹ́nẹ́sì ní ta àwòrán rẹ̀ ti ń pààrà lójú pé ìwòkuwò yẹn ti pọ̀ jù ní gbogbo ìgbà tójú rẹ̀ ń wò ó continuously watakarrara fil 'ayni suhuduha wa ni dha'aba azamatuha min al-qulubi shay'an fa shay'an títóbi ẹ̀sẹ̀ yẹn yóò mọ kúrò lójú yóò mọ kúrò nù ọ̀kẹ́ díẹ̀díẹ̀ ni lápẹẹrẹ nígbà kan tá ń bẹ ní kéékèèké tí a bá rí tó kú bá kú kalẹ̀ ẹni tí ó lè dúró mẹ́ lágbàgbà yóò mọ́ra rẹ̀ nísì tó ti di pé wọn kẹ ń pa yẹn nípa kúpa tí wọn lè gbókù sẹgbẹ títí nǹkan ọmọ kọjá lọ kọjá bọ mẹ kódà ọmọ kéèké mi gan so ó ti di pé ìpààyàn ọjọ àwọn yẹn lójúmọ òkú èèyàn ọjọ àwọn yẹn lójúmọ torí pé a ti rí ọ̀rọ̀ táwọn èèyàn gbọ́ngbà kẹ́kẹ́ tó bu sẹ́kún a ti gbọ́ gbọ́ pé ìlàwáyà ìwé tó kéré pẹ̀lú kí wọ́n lélẹ́ ìtì ìwí yóò wá di pé a máa wò pé kélé ìtì ìwí yẹn ó ti mọ̀ pé ẹ má jà á bá òun wí ẹlẹ́mí bẹ̀ tó wí tó ju bẹ́ẹ̀ lọ òun náà wákò ẹkẹlẹ́mí wá ṣe nísìn wọn ni pípọ̀ gbígbọ́ pípọ̀ rírí ìbàjẹ́ yóò padà sọ ohun tí ó pé títóbi ìbàjẹ́ yẹn tí òfin yẹ ká ṣe yóò padà mọ kéré lẹ́mí yóò padà gbọ́n dànù tí ò ní jẹ kẹkẹ lọ́dọ̀ wa mọ́ nínú àkọọ́lẹ̀ tíra bàtà lómi ni a bá gbé tíra síwájú mistake wà níbẹ̀ ìlà ni kì í ṣe ìlà ló wà nínú tíra níbí ṣùgbọ́n ìlà ipe gbígbọ́n dànù ìrí ìbàjẹ́ láàrín túrí ìgbọ́bàjẹ́ láàrín túrí tí ò ní pẹ́ nítumọ̀ mọ́nú ọkàn
kò ní bẹ́ẹ̀ nítumọ̀ ní ojúmọ́ ẹlẹ́mìí ọmọ kò wé pé ojú tó ti rọ́kun tọ́rọ́ sà ni kí lélẹ́yìí wá jẹ́ kò lè rí gàlẹ́lẹ́ kó ṣe kíríkà mọ́ ìbàjẹ́ yẹn ó ti di pé kí ni wá ní kí ló burú bẹ́ẹ̀. Wọ́n ní yóò wá tí yẹn ìlà ayàrọ̀ al insan fàlà yàtúrù bí báàlìhí ana amun karat. Dẹ́pẹ́ yẹn wọ́n padà máa rí pé ẹ̀dọ́kẹ́ fẹ́lẹ́ nílẹ̀ eléyìí ò ní kàkún àwa ní padà ka ìbàjẹ́ ìsọkúsọ yóò gbilẹ̀ láwùjọ àníkàásí kankan. Ẹjẹ́ awo àwọn tó kọ́ jẹ́ olórin kó lórin láwùjọ ńgbà kan kọ́dọ̀ kẹ́mẹ́jì pẹ̀lú ọba àṣàkáṣà nígbà kan. Òun lọ́fẹ̀ẹ́ burú jù nísìnyẹn wo àwọn tó ti tẹ́tẹ̀lé tẹ́lé. Àwùjọ wa kàbàjẹ́ yẹn sí wọn. Kọ́dà àtàdé pé àwọn tẹ́ ń wò ní mùsùlùmí láàfáà ó ti di kọ́rọ̀ bàjẹ́ yẹn ni àwọn wọn ń sọ níbi wọn láwọn ń ṣe wá sí. Kọ́dà àwọn tó mọ̀ bá wọn tu síbòmí. Ara pé tí bàjẹ́ bá ti pọ̀ ní rí láre tún rí lágbo tún gbọ́ kò ní fẹ́ nítumọ̀ kankan náà mímọ́ta kò ní níkàkún kankan mọ́. Àní rí sí ohun tẹ́sìn takò sí ohun tó lè bà òjò jẹ́ mọ́. Wọ́n wọ láàyò mẹ́yì bí fíkiri yìí ana almaasi ana almaasi. Kò tiẹ̀ wá ní àní dààmú núrò rí mọ́ pé a ẹ̀sẹ̀ léléyìí. Wọ́n ní lima ahadasa tikiraru ha minta alufil kọlbi láà. Torí àrítúrí rẹ̀ ó ti jẹ́ kí adaptation kọ́ ṣẹlẹ̀ kódà tó ju ọ̀bá rí ojú ọ̀fẹ́ mọ béèrè fún. Bẹ́ẹ̀ ọba gbọ́rú rẹ̀ yóò fẹ́ mọ béèrè fún kó wọn gbọ́ bàjẹ́ yẹn. Ṣékọ̀ wa ti mọ ṣẹlẹ̀ láwùjọ wa. So gbogbo fikra ta ka yí ọ̀rọ̀ àfa ibnu nuhasi ọlọ́sẹ̀dẹ̀dẹ̀ ayanu sọ́tùmù tọ́bi fi ni pé kálá balùrọ́nà aláàkúlùbí ìmàkẹ́nu yẹksìbó. Ìbàjẹ́ tá à ń ṣe yẹn yóò mọ dípẹ̀ta ọkàn yóò fọ ojú tí ń bẹ nínú ọkàn tá a mọ fi rí ni pé aburú ni tá à ń pè ní conscience. Ọmọ ṣaburú aburú tó kẹ́mi rẹ̀ ọmọ tó ń pẹ́ ìbàjẹ́ ni tó ń ṣe yìí o ẹ̀mí rẹ̀ yọ̀kẹ́ ọmọ tó ń pẹ́ dáadáa ló ń ṣe oje kó abẹ́ni kẹ́kẹ́ bá sọ ọmọ lẹ́nu pé bàjẹ́ ni kò ní rí sí bàjẹ́ mọ́. Eléyìí ni tó gbilẹ̀ láwùjọ wa. Àwọn sálàfù wa ò rí bẹ́ẹ̀. Abi ọlọ́run Allah subhanahu wa ta'ala èmi àtẹ̀yìn àti gbogbo olùgbọ́ wa mọ́ sí àwa náà sínú olùtàn aburúká fi wá sínú àwọn olùsàfọ̀mọ́ orílẹ̀ kúrò níbi ìbàjẹ́ ni. Abi Allah kò ṣe bẹ́ẹ̀ fún wa orí ilẹ̀ kíámà ọlọ́run kò ṣe inú ilé wa ọdẹ wa ìta wa àwùjọ wa náà ọlọ́run bá aṣàfọ̀mọ́ rẹ̀ ọlọ́run kò wájú ká sórí láyà tí ní alkiyama ibi tá a dúró sílẹ̀ ni òun lè léyìí. Subhanaka Allahumma bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk. Assalamu alaykum. ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبينا نبين للورى القرآن تبينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا